This video should be a lesson to some other individuals and young girls and every other person who want to embark on trip. We need to consider so many factors. We need to get prepared before we embark on this journey. So we were able to get in touch with an individual, one particular woman, and the woman started communicating with us, and we're trying to find out how we can get to Biola and speak to Biola. We spoke with this woman in Mali. Tó ẹ̀yin èèyàn wa, àwọn àṣírí tẹ́ ò mọ̀ nípa arábìnrin tí wọ́n ń pè ní Jùmọ̀kẹ́ George àti ọmọ rẹ̀ tí ó travel lọ Libya tí kò tí fi ojú tẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn. Gbogbo àṣírí náà ni ẹ ó máa wò nínú fídíò yìí. Ẹ fi ara balẹ̀ kí ẹ wò àwọn nǹkan tí ẹ ò mọ̀, àwọn nǹkan tí Jùmọ̀kẹ́ George gangan fúnra rẹ̀ kò sọ nínú interview tí Bíọ́lá tí ó ṣe fún gbogbo rẹ̀ ni ẹ ó máa wò nínú fídíò yìí. Ẹ fi ara balẹ̀ kí ẹ wò láti bẹ̀rẹ̀ títí dé ìparí. Ntẹ́mi rí bẹ́ẹ̀ ni wípé because ọ̀pọ̀lọpọ̀ ló máa ń mú fóònù tuntun ti blọ́ọ̀kù síìmù ọ̀pọ̀lọpọ̀ ń bí báyìí. Ìyá ẹgbẹ́ Yorùbá ni mo sì jẹ́ ní ibi báyìí, gbogbo Yorùbá tó wà ní Mali èmi nìyẹn ẹgbẹ́ wọn. Dán àwọn kọ̀ọ̀kan máa wá ń gba tí mo bá lọ sípàdé tí gbogbo wọn bá wá sípàdé àwọn kọ̀ọ̀kan máa ń gba fóònù mi láti bá àwọn èèyàn sọ̀rọ̀. Èmi náà máa ń free wọn wípé kí wọ́n gbúrò ilé, but mi ní nọ́mbà mọ́ mi ẹ̀ rárá lórí fóònù mi bíbá mi ti ẹ̀ rí rárá lórí fóònù mi. Kò sí nọ́mbà mọ́ mi ẹ̀ lórí fóònù mi, kò bá nọ́mbà mi ẹ̀ sọ̀rọ̀ rí lórí fóònù yìí, but ó máa ń bọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀. Kódà mi mọ ẹ̀ńtẹ́ rí gan mi tí ì dá mọ̀, mi tí ì mọ̀. Jùmọ̀kẹ́ George tẹ́ ń wí wọ́n fẹ́ wá sí mi lórí ni wípé woman tó ń ṣe fíìmù yẹn mi tí ì mọ ọmọ wọn bí báyìí, bóyá kó present ààrẹ as ọmọ Jùmọ̀kẹ́ George. Èmi náà fi fọ́tò yẹn màá send ẹ̀ sínú gúrùpù Yorùbá wa nílẹ̀ yìí wípé ẹni tó bá rí nínú gbogbo àwọn Yorùbá tájọ wà ní ilẹ̀ yìí màá pín káàkiri gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn. Nínú tí gbogbo wọn bá wá sípàdé ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tí wọ́n máa ń bá mi pé àmọ́ mi a fẹ́ lo fóònù yín tí mo máa ń fún wọn. N tó ṣẹlẹ̀ nìyẹn, but nọ́mbà Jùmọ̀kẹ́ George yẹn kò tiẹ̀ sí lórí fóònù mi rárá. All right, so this woman we spoke with, we sent her the picture of Biola, and we had communication with her, and then she was like, oh, she doesn't know this lady in particular, but she's like a president of Yoruba community in Mali, and a lot of young girls or Nigerian people, they come to meet her and use her phone, and they use her phone to communicate with people back in Nigeria. Mali is like a very close country with Niger and Nigeria, though we don't share border. I don't know if we share border with boundaries with Mali, but I know we share border with Niger. So, and she did not have a SIM. A lot of Nigerians who are there, it's just like the kind of work that VDM did by advocating and crying out to say there are a lot of girls who have been trafficked outside Nigeria. Some of their parents don't even know their whereabouts. They were in excommunication. Some parents will have started running from one spiritual houses to the other in search of their daughters, so their daughters can come back. And so people just continue to be hopeful. The same thing applied to Jùmọ̀kẹ́ George. She was not in communication with her daughter for the past 4 years, and we were trying to search and see how we can get Biola because of the video interview that was posted. I mean, it's our duty to ensure that everybody, every mother who is looking for a daughter or a son can be able to get them, because it's heartbreaking for you to see that your child is missing. Yoruba sọ wípé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹni nù lọ. Let's go on. Mo ti bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ tán yẹn, mo ti wo gbogbo nọ́mbà, mo wo gbogbo fọ́tò, kò sí nọ́mbà Jùmọ̀kẹ́ George lórí fóònù mi. So she was telling us that she doesn't have Jùmọ̀kẹ́ George as a number or contact saved on her phone, but a lot of ladies in Mali who doesn't have phone to communicate, they use her phone to communicate with her family back home. So kò sí wàhálà mà ẹ ṣe èmi mo lè send the number Jùmọ̀kẹ́ George fún yín, so that tí ẹ bá rí ọmọ ẹ̀ tó ń jẹ́ Diola kẹ́ sọ fún kó pè ìyá rẹ̀, torí ìyá rẹ̀ ń wá, ó ní òun ò bá sọ̀rọ̀ láti bí ọdún 4 tó ti lọ sí Mali, bí kò bá òun sọ̀rọ̀ òun ò mọ bí tó wà.
òun ò rí. So nǹkan tí ó ṣẹlẹ̀ nìyẹn. So màá send nọ́mbà ìyá rẹ̀ tẹ̀lé bá ìyá rẹ̀ sọ̀rọ̀. Ìyẹn tẹ́ bá rí Diola náà máa mọ nọ́mbà ìyá rẹ̀ náà, á mọ nọ́mbà ẹ̀. But nǹkan tó kàn ṣẹlẹ̀ tèmi fi wà interested ni pé mo gbọ́ pé bóyá Diola nídìí owó láti ṣe ìwé ìrìnnà, torí tó bá fẹ́ wá sílé wá wo àwọn ọmọ ẹ̀, so that ó nídìí ìwé. So tó bá nídìí support kó jẹ́ ká mọ̀, ká lè mọ̀ bá ṣe lè ṣe. Èmi fúnra mi mo lè send owó sí kó fi ṣe ìwé ìrìnnà ẹ̀, kó lè wá lé wá wo àwọn ọmọ ẹ̀, kó dẹ̀ wo ìyẹ́ ẹ̀, ṣe mọ̀, á lè free láti. Kò sí problem tí mo bá ti èmi náà ti sẹ́ndì àwọn fọ́tò yẹn káàkiri, mo sì ti sọ fáwọn èèyàn títorí mi tí ìmọ̀ kókó Diola yẹn wọ́n pọ̀ gan. Àwọn obìnrin pọ̀ bíbá ìgbà àtàwọn bọ́ìsì tí gbogbo wọn máa ń wá sípàdé, mo ti sẹ́ndì ẹ̀ káàkiri. Ẹni tó bá ti rí, mo ti gbọ́ kò sí wàhálà, ẹ sẹ́ndì nọ́mbà Jùmọ̀kẹ́ George yẹn sí mi. Tí mo bá ti rí báyìí, tí ẹ bá ti bá mi rí, màá pè wọ́n lójú ẹsẹ̀ wípé mo ti rí ọmọ wọn o. Hello, ẹ kálẹ́. Mo ní kí n ṣàlàyé fún yín ni. Ẹnìkan àwọn nínú àwọn tí mo sẹ́ndì fọ́tò ẹ̀ sí, ẹnìkan ní àwọn ọmọ ibi tó wà. Dán mo sáà sẹ́ndì nọ́mbà yín sí onítọ̀hún. Ìgbà tí mo ní ẹ̀ ń wà, mo sáà sẹ́ndì nọ́mbà yín sí onítọ̀hún pé kó bá mi sẹ́ndì ẹ̀ sí. Onítọ̀hún sáà ti sẹ́ndì ẹ̀ sí. Mi ò mọ̀ bó ti bá yín sọ̀rọ̀ bí ti bá yín sọ̀rọ̀. Lẹ́nu ní kí n ṣàlàyé fún ibi tó wà sí mi gan, ó jìnnà gan ibi tó wà sí mi. Kò sì náwó rárá kó tó dọ́dọ̀ mi bí ó máa ná 30,000 torí pé táwọn làwa wà. Bàmákò ni tèmi wà. Ibi tó ń sì wà yẹn ó tún sọ ní ìdí ẹ̀fílẹ̀jì ni. Bàmákò ní kí n ṣàlàyé fún pé bọ́sọ̀ ti pè yín àbí kò tí pè yín títorí ẹni tó sọ wípé òun mọ ibi tó wà yẹn wípé nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ wá send nọ́mbà yín sí pé kò fi lè pè yín. Bẹ́ẹ̀ ni màá ẹ ṣeun máa, God bless you. Ẹ pẹ́ fún wa, ẹ jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù. Ẹ ní tàjò gbé ṣáájú o. Ìrìn àjò tẹ wàá sàn yẹn kéré òkò délé, ó ti gbé o, ó ti pè. A dẹ̀ sọ̀rọ̀, ó lóun ò ní passport tóun lè fi travel, bóun ò ní Nigerian passport. Mo dẹ̀ sọ fún pé okay, pé kó jẹ́ ká mọ iye tó máa cost ká lè bá fi owó rẹ̀ ránṣẹ́ kó lọ ṣe passport Nigeria, so that tó bá fẹ́ travel wálé á lè mọ̀. Then ó lóun ò ní sim, pé nítorí ìgbà tóun ò ní passport kò sí bóun ṣe lè ní sim tóun lè pè anybody sí, pé òun yá fóònù àwọn èèyàn fi pè lẹ́ni gẹ́gẹ́ bẹ́ ṣe ṣàlàyé. So this kò ní owó tó lè fi lọ ṣe passport Nigeria. Ẹ jọ̀ọ́ ẹ bá wa find out èló ni wọ́n ṣe passport Nigeria kí n lè bá send owó yẹn. So let us listen to something. I don't know why it is difficult for people in Mali, both immigrants and citizens of ECOWAS in Mali. Why it's difficult for them to have a SIM or access to SIM card? Because in Nigerians who are migrating, they move around the border communities without anybody stopping them. So I don't know why it's become an issue, but of course she's saying the truth because we spoke with her and she analyzed so many things that happened. And let's listen to some of this information. Hello, sir. So àbúrò ẹ̀ ń kọ́ ṣé o máa bá àbúrò ẹ̀ sọ̀rọ̀ tó bá fẹ́ bá mọ́mí ẹ̀ sọ̀rọ̀? Mi ní contact ẹ̀ sà. Okay, màá get contact àbúrò ẹ̀, màá send ẹ̀ sí ẹ̀. Ṣó yẹ ẹ̀ sìn? Màá send ẹ̀ sí ẹ̀ kó pe àbúrò ẹ̀ kó lè sọ fún mọ́mí kó kí mọ́mí fọkàn wọn balẹ̀. Ṣó ń gbọ́? Nǹkan tó fẹ́ sọ fún mọ́mí ẹ̀ tó bá tiẹ̀ fẹ́ kán lè fọkàn balẹ̀ tí ẹ̀ kàn bá wọn sọ̀rọ̀, kí ló fẹ́ sọ fún wọn? Wọ́n pé kán máa bínú ni mí níjọ́ kan mo condition tí mo wà pé kán máa rìn kán máa rí mi láìpẹ́. Okay, so ìgbà wo ló máa lè wálé tá bá send owó sí ẹ? Ìgbà wo ló máa pè mí padà kó lè jẹ́ kí n mọ àwọn nǹkan tó máa cost? Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé bí tí mo wà ó jìnnà sí ọ̀dọ̀ àwọn Nigerian community. Nigeria community yẹn. Láti ibi tí mo wà sí sọ́dọ̀ wọn ṣẹ́gẹ̀t. Ṣé ń gbọ́ta mo fi wọ́n níbi 30 server lọ́wọ́. Okay. Mo máa tẹ́tàn àwọn ọlọ́pàá lọ́nà because mi kì í ṣe ọmọ orí mi ò ní pásítọ̀ mi ò ní anything. How much is 30 sefa? How much is 30 sefa? Alone in 30 sefa. She said she's going to need about 30 sefa to be able to travel so that she can give some tip to policemen
she doesn't have a passport. She doesn't have ECOWAS passport, or what's it called, Nigerian passports. So she's like an undocumented immigrant in Mali. But I think that if Mali is part of the West African, she's supposed to have free movement. She's supposed to have free movement because àwọn ọmọ Togo, àwọn Benin Republic, one law, one ball in Nigeria, even Leko, a lot of them won't be passport ring. You know, they walk in freely. They even walk. Go to Victoria Island. Go to so many places in between what you call it. Eromo Ghana, Omo Togo, Omo Benin Republic. There's no policeman stopping them. So if Mali is very tight in terms of security and they are doing all of those things, it means that Nigerians are learning. So this lady, Diola, is not, because when we posted the updates in the morning, a lot of people were just saying things about her. They were like, she's athlete and she's this. You don't know her condition. You've not heard about her story. You don't know what she's passing through. A lot of people are outside the country and they are passing through hell. So many of them are passing through a lot of difficult challenges that is making it difficult for them to come back home. Yes. Tó bá tiẹ̀ fẹ́ kán lè fọkànbalẹ̀ tí ẹ̀ kàn bá wọn sọ̀rọ̀ kí ló fẹ́ sọ fún wọn. Àwọn tó wà lọ́nà mo máa tẹ́ sí wọn. Ọ̀pọ̀ tó ọ̀kan lọ́wọ́ mi. Okay, so jẹ́ kí n mọ nǹkan tó máa cost yẹ as in owó tó need calculate ẹ̀ kó send message to mi bóyá voice note pé oye báyìí ló máa need o àti lọ sí embassy tó bá yẹ pé embassy wà níbi tó wà tó bá lè send address ibi tó wà mo lè bẹ́ẹ̀ scout ibi tí o ti lè ṣe passport màá send ẹ̀ sí ẹ ṣùgbọ́n yeah so next thing jẹ́ kí n mọ iye to get and to need màá lè send owó sí ẹ. So Diola did not have an international passport, and as a result of that, she cannot even buy a SIM card, ordinary SIM that she can put on her phone. Nobody in Mali can buy SIM card without having international passport and without having a national identity card. So ìgbà wo ó ní o fẹ́ kí mọ́mì bínú àbí kán ronú lò ṣe bá wọn sọ̀rọ̀ láti bí 4 years. So I was trying to establish that fact that she has not spoken with her mother for the past 4 years. So her mother did not lie on the video interview that she did with Dr. Abiola Adebayo. Jumoke George did not lie that she has not heard from her daughter for the past 4 years. Spoke to her. So Talk to B spoke to Diola for the past 4 years. Thank God Diola is tracked and she's alive and she's healthy. She's okay. Tí Mali ò bá gbéyàn, Libya tí ò bá gbéyàn, èèyàn máa ń padà wá sílé ni. Ẹ jẹ́ ká padà wá sílé because you cannot be in Nigeria kó wá lè kókó débi téèyàn ò ní lè bá àwọn family ẹ̀ sọ̀rọ̀. There are two people that are important in anybody's life. Two people. There are two people that are very, very important in anybody's life in this world. Your parents, your children. Láti Nàìjíríà ni Olúwaṣẹ́gun ló ń bá ń sọ̀rọ̀ láti Upper Room. Okay, Upper Room Miracle Cathedral. Okay. Yes. So mo jẹ́ kan lára àwọn church member Mama Jumoke. Okay. So mo ti ń rí so many comments láti àárọ̀ tí àwọn èèyàn sọ wípé àwọn kan sọ wípé màmá ń purọ́ wípé bóyá gbogbo kan tó ń sọ irọ́ ni wípé kò rí bẹ́ẹ̀ nọ́mbà wà ń purọ́ lórí ọmọ wọn. Kí lẹ̀yin mọ̀ nípa màmá tẹ́ fẹ́ confirm fún wa tó jẹ́ legit? Yes. Wọ́n tọ́ màmá ní the extra because èmi tí mo sọ̀rọ̀ yìí èmi ní president church màmá. Mo lè account bóyá bíi almost 200,000 lówó tí màmá ti yá lọ́wọ́ tèmi gan. Even last week mo ti yá ní 10,000 like 200,000. Màmá yá 200,000 lọ́wọ́ tẹ̀yin. Wọ́n sì yẹ ìdúró tó ti yá lọ́wọ́ tèmi gan. For what? Àdìrí pé bóyá àwọn nídìí owó, àwọn fẹ́ jáde, àwọn fẹ́ ṣe fẹ́ẹ̀sì kan, àwọn fẹ́ ṣe kìíní kan, àwọn fẹ́ ṣe kìíní kan, ṣe understand? Gbogbo nǹkan báyẹn, ọ̀táǹtì gan màmá fi máa fẹ́ nídìí bóyá bí just common onion. Wọ́n sì tún máa fẹ́ pé ọmọ tó wà lọ́dọ̀ wọn kó ló bá wọn bá wá ń tà. Nítorí táwọn bá ti rówó, àwọn máa dá padà. Ṣe understand? Yes. Ó wá dùn mí gan wípé bóyá mo rí comment táwọn kan tó lọ ń sọ wípé irọ́ ni màmá ń pa. Kìnìkan ibi tó ń gbé ní church wọ́n fún wọn ní 2-bedroom flat ní church. Níbo ni mà. ṣé bí wọ́n wá ṣe ààbò ní church. ṣé ẹ gbọ́ mi dà. yà á ń gbọ́ yín. ṣé bí wọ́n wá ṣe ààbò ní church wọ́n fún wọn ní 2-bedroom flat ní church.
irọ́ ni gbogbo yẹn irú yẹn kan bá sọ pé màmá máa ń pa màálù fún wa ní church every year irọ́ ni because àwa fúnra la mọ ta ṣe máa ń ráyè rà ta máa ń ṣe ìkórè. So all àwọn question ta fẹ́ kí ẹ bá wa confirm àwọn question. Number one, báwo ni màmá ṣe jẹ́ ní church yín? Yeah, God bless you, sir. Mama ni church as mama she church matron. She's the church matron. Yes. How long? So go close to like maybe 6 years now. Ah, so wọ́n jẹ́ church matron tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé láyìíká church. No. So she